Ẹ kú ìrọ̀lẹ́ o, ẹ̀yin ará mi, ẹ̀yin ẹ̀gbọ́n, ẹ̀yin àbúrò, ẹ̀yin bàbá àti ìyá mi. Lórí ètò mo kí yín o. Ilé agbára la wà yìí. Èmi náà ni o, èmi ọmọ yín, àbúrò yín. Olúwabùnmi ọmọ Adíàgbò, Eyinju Olodumare. Oriki èjìrẹ́ ìbejì la mú wá sórí ètò yín lọ́jọ́ tòní o. Ẹ máa bá wa ká lọ. Máa ṣe rí tálẹ́ǹtì rẹ̀ mọ́lẹ̀ o, arákùnrin. Olúwa yóò béèrè lọ́wọ́ rẹ̀ ohun tó fi ṣe. Máa ṣe rí tálẹ́ǹtì rẹ̀ mọ́lẹ̀ o, arábìnrin. Olúwa yóò béèrè lọ́wọ́ rẹ̀ o ohun tó fi ṣe. Máa ṣe rí tálẹ́ǹtì rẹ̀ mọ́lẹ̀ o, arákùnrin. Olúwa yóò béèrè lọ́wọ́ rẹ̀ o ohun tẹ́ fi ṣe. Oríkì ìbejì, ó ní wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Èjìrẹ́ ará ìṣokù, ẹ̀dúnjọbí ọmọ abíṣujórúkọ, ọmọ agbórí igi rétérété, ọ̀kan mbàbí. Èjì ló wọlé tọ̀ mí wá, ọ̀bẹ kí sí bẹ́kàsà, ó bẹ́ sílé alákìsà, ó sọ alákìsà dáláṣọ. Gbajúmọ̀ ọmọ tó ń gbàkúnlẹ̀ lọ́wọ́ ìyá, ṣùgbọ́n òun lọmọ tó ń gbàdọ̀bálẹ̀ lọ́wọ́ bàbá rẹ̀. Bí Táyé ṣe ń lọ síwájú, bẹ́ẹ̀ ni Kẹ́hìndé ń tẹ̀lé lẹ́yìn. Táyé Lolú ni àbúrò, ọmọ Kẹ́hìndé sì ni ẹ̀gbọ́n. Táyé Lolú ni ó rán pé kí Kẹ́hìndé kó wá Táyé wò. Táyé Lolú la rán sáyé pé kó wá Táyé wò. Báyé dára bí kò sì dára, ó Táyé wò. Ayé dùn bí oyin. Táyé Lolú ọmọ Kẹ́hìndé, ẹ̀yin ni mo kí. Èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀, wọ́n délé ọba tẹ̀ríntẹ̀rín. Jẹ́ kí n rí jẹ lọ́jọ́ òní. Ọmọ Táyé Lolú ọmọ Kẹ́hìndé, ẹ jẹ́ kí n rí mu. Orí mi jẹ́ kí n bí ìbejì lọ́mọ. Èdùmàrè fún gbogbo àwọn tó ń wojú rẹ lọ́mọ alálùbáríkà bíi Táyé Lolú àti ọmọ Kẹ́hìndé bí o. Àmì àṣẹ Èdùmàrè. Àní mú jù báyìí lọ lórí ètò yìí lọ́jọ́ tòní o. Oríkì ìbejì la mú wá sí orí ètò yín. Ètò yín ètò wa ni o. Torí ìgbádùn tí yín ò ní ìgbádùn tiwa. Inú mi dùn wípé ẹ gbádùn ètò yìí o. Ó dàbọ̀. A máa ṣoríire. Àṣẹ Èdùmàrè.